Eh, mo kí gbogbo ilé, mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, gbogbo ibi tá a bá wà ní gbogbo àgbáyé. Wọ́n ní káyé sọ pé a kì í ṣe agitator mọ́ àti di Yorùbá campaigner, so would it make sense? So we are not an agitator, we are Yorùbá nation campaigner. So mo bá idea yẹn, so mo fẹ́ follow idea yẹn. So ètò wa lé ní mo kò fẹ́ sọ̀rọ̀ lórí Tinubu, máa ṣètò yẹn ní kéékèèké, máa fẹnu bọ oríṣiríṣi bó ṣe ń lọ lórí election 2023. Àwọn tó bá lè gbé show mi yìí kàn máa cut tó bá nílò ń bẹ, kàn máa cut ẹ̀ sórí show wọn. Ṣé ẹ get n ṣe mi ò ń ṣe live, mo ti sọ mi ò ń ṣe live. YouTube kíní mi ni YouTube channel mi ni Jimmy Boy True Talk, Jimmy Boy True Talk. So ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí fẹ́ tún go into detail pẹ̀lú bí àwọn tá à ń pè ní leader ilẹ̀ Yorùbá bọ́yẹn ṣe mọ́sí lórí máa tún padà sórí bàbá yìí náà Ọbásanjọ́ àti Tinubu. Ṣe rí bí mo ṣe máa ń sọ̀rọ̀ àwọn méjèèjì, Ọbásanjọ́ ni kókó tán ń lò tán fi ń talẹ̀ Yorùbá jù àtàwọn ọba. Àwọn ọba yẹn hàn lẹ́nu tó bí tó bá sọjọ́ lẹ́nu dé, aṣọ tó fi àwọn ọba yẹn lẹ́nu débẹ̀, káṣọ tó àwọn ọba yẹn lẹ́nu ẹ̀rùn rán fáwọn ọba tó bá sọjọ́ ń jẹ jù báyẹn lọ. But tí mo fẹ́ ṣàlàyé pé dẹ̀yẹn tó fi dórí Tinubu náà tó náà bẹ̀rẹ̀ sí ni tó náà ti join kankos yẹn. Ṣé mo ti sọ ṣe rí Ọbásanjọ́ tẹ̀ ń wò yẹn ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Fúlàní ni, but a tètè mọ̀ tẹ́lẹ̀, èmi mọ̀ but mi ò wá mọ̀ pé ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn Fúlàní into that details bí pé ó máa ta ìran tí ìyá ẹ̀ ti wá nílẹ̀ Yorùbá. Mi ò mọ̀ kó máa ṣerú nǹkan báyìí ní Ọbásanjọ́. Mo ti ṣàwọn fídíò mi tẹ́lẹ̀ nípa ìbèṣe gbogbo ẹ̀, kò ń ṣe ìbèṣe nìkan, wọ́n dẹ̀ tún lò ní ìdàkejì ni pé àwọn òyìnbó yẹn wà tán tún lò tán fi ń rí Áfíríkà mú. Ìyẹn Ọbásanjọ́ ìwò yẹn ó wà náà tó ń betray Africa country, the whole African continent in general. Ọbásanjọ́ wà náà tó ń betray wa tó jẹ́ káfíríkà gbérí, Ọbásanjọ́ wà nù. But àwọn leaders Africans míì mọ̀ wọn kan lè sọ̀rọ̀ ní wọ́n rí pé àwọn òyìnbó yẹn ń lò. So but there will be a day I will go into details on that. But yẹn kó mo fẹ́ sọ ń sìn ọ̀rọ̀ Tinubu ni mo fẹ́ sọ ń sìn. Sẹ́rí Tinubu tẹ̀ ń wò yẹn mi ì mọ oríṣi táwọn èèyàn fi ń expect àgàgà yín Yorùbá tẹ̀ ń sọ̀rọ̀ kó bóyá Tinubu tó bá wà ń bẹ́ẹ̀ pé ó lè ṣe àbí ó lè tún Nàìjíríà ṣe. Tinubu ò lè tún Nàìjíríà ṣe. Ṣé ká bẹ̀rẹ̀ látòrí lifestyle Tinubu ni? Bọ̀bọ̀ Chicago Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀. Bọ̀bọ̀ Chicago taxi driver ní Chicago tẹ́lẹ̀ níyẹn Tinubu tẹ̀ ń wò yìí. Ìyẹn kọ́ ní issue kó bí ó ń ṣe taxi, kò sẹ́ni tí ò ṣe taxi driver. Èmi gan ṣe DoorDash, mo ń deliver oúnjẹ rí, mo ti ṣe rí. Ìyẹn kọ́ ni problem. Nǹkan tí mo fi fàáyọ tí mo dárúkọ Bọ̀bọ̀ Chicago pé taxi driver ní Chicago ni pé ìwọ tí ó mọ̀ bí ìyà ṣe rí, tó ti gbá Amẹ́ríkà rí, tó ti rí bó ṣe ń lọ, ó ti mọ̀ bóyí bí life ṣe rí differences ibẹ̀. Ìṣẹ̀ kan gbá Áfíríkà sókè, ìwọ wá tún wá ń bẹ̀rẹ̀ sí ní tẹ̀wọ̀n rí. Mo ṣe dárúkọ ẹ pé as driver kò bí mo fi ń jà pé iṣẹ́ kan ò dá. Ẹ̀mí sọ fún yèmí gan, mo ṣe delivery oúnjẹ rí DoorDash. Má sọ fún mi mo ṣe delivery oúnjẹ rí, kò kí ṣe kó bóyá taxi driver bí as far tó bá ti ń powó ẹ àwọn taxi driver ń lówó lọ́wọ́ wọn, ẹni tó ṣe DoorDash náà lówó lọ́wọ́. Ṣé ẹ̀gẹ́ ti ń sìn mo ti ṣe rí. Gbogbo èèyàn fi yòbó mo kàn fi expect pé tó ti pass through nǹkan báyẹn, mo bí pé tó bá wá padà wá sírú ìlú ẹ̀ ó yẹ kó lè mú àmọ̀ràn gidi nǹkan rere wọ̀lú ẹ̀. Ṣé ẹ̀gẹ́ ti ń sìn nǹkan tí mo expect látọ̀dọ̀ Tinubu nìyẹn. Bọ́ tẹ́ bá wo gbogbo àti Tinubu dẹ̀ ti wá wọ politics ní Nàìjíríà, òun ló balẹ̀ Yorùbá jẹ́, ó sórí everything kò dò. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbo làwọn táùtù wà tẹ́lẹ̀? Táùtù criminal ni wọ́n nà lámọ̀ wọn sí. Bọ́ nísìnyí táùtù ti ń di tó ń lọ́bì tó náà fẹ́ dọba, ìyẹn MC Olómọ. Táùtù ti di tó ń pàṣẹ fọ́ba. Táùtù ti di tó ń pàṣẹ fáwọn local government chairman. Mo kàn ń wo pé pẹ̀lú bẹ́ẹ̀ sí bọ̀bọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ṣe ní Tinubu olúfẹ́ èèyàn tí tó travel tó fojú ẹ̀gàndọ̀gbọ́n tó rí bí ó ṣe ń lọ bí tó wá délẹ̀ ilẹ̀ Yorùbá
ẹ wo kan tó sọ lẹ Yorùbá dà tó sọ everybody dey tout ṣé nǹkan tó rí ńgbà tó wà ní Chicago nàbí lamẹ́ríkà in generally nìyẹn because àárín yóò yé mi pẹ̀lẹ́ yìí tẹ́ ẹ sọ pé Yorùbá ló kàn kò kàn Yorùbá rárá ẹ jẹ́ àsòótọ́ ẹ má tanra yín kò kàn Yorùbá ṣé Ìgbò ti jẹ ni ṣebí south ní Jonathan south east ló yẹ kó kàn àwọn east ló kàn kò kàn Yorùbá rárá ẹ má ṣòjòrò ẹ má tanra yín arábítà sọ pé ẹ ti Haúsá àwọn Fúlàní wọ́n ti kó ẹ̀yin Yorùbá wọ́n lò yín against other tribe tó kù wọ́n lò ẹ̀yin Yorùbá Ọbásanjọ́ àti Tinubu but nǹkan mo fẹ́ sọ fún àwọn ọmọ Ìgbò ni pé kẹ́ má gbà pé Tinubu yìí kò like ẹ̀yin ọmọ Ìgbò don't agree for this man don't accept him at all he doesn't want it he's a traitor he's a wicked man he's a wicked soul don't allow him. I want you guys to go back to what he has done in Lagos, how he has turned Yoruba land to. You know how Yoruba was before. The Igbo, we've moved together a lot. You know how Yoruba land was before. See the time Tinubu started coming, see the way the Yoruba land turns to. So tell you, this guy, he will be a useless, worthless person to vote for, to be a Nigerian president. What has he achieved? What achievement has Yoruba achieved? During all his political tenure, nothing. You can't point at one. Even Lagos State himself, you can't point at anything he has done for Lagos State. What he has done was to embrace killing, touts, empowering touts, putting unjust people into government. You know those things. Creating of corruption, killer squad. That's what he created. You know? Dictatorship, that's what he created. During his tenure. Land grabbing, that's what he did. I said it before. You know, I don't know why you have to see this guy worth it. Mugboti Baba wa kan sọ pé he's a good politician who claim 5 states. 5 states to claim yẹn. Tẹ́ni kò sẹ́ni tó lè ṣe ó ní political kẹ́ni kó claim 5 states. Does he claim the five states in the right way? That's the question I want to ask you. And Baba te sobe. Question mo fẹ́ béèrè lọ́wọ́ yín nìyẹn. Should claim these 5 states in a righteous way, or with his ability? Okay, I'm a good politician. He does everything in a crook way. Nti gbogbo ina mo se ni. Gbogbo àwọn government dem crook ni wọ́n fi wọlé. None of them. And what did he do? What did he do for people? He steal from the people, by the people, and to put his own people in power. That's what he did. That's why he was able to claim all those states. And he killed the legitimate people. When you kill them, it will come out. So you have possibility of putting your own people there. That's what he did. He killed people. That's why he was be able to clear all those states. Tí Tinubu bá pààyàn kò rí gbogbo state ilẹ̀ Yorùbá gbà. Pípààyàn yìí ni square tó kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú àwọn MC Olúọmọ, pẹ̀lú àwọn Wasiu Ayinde. That's the way it started. Láti man tán pa tó wọn àti ẹjọ́ contest fún election. Ṣé Funsho Williams. Ẹ lọ bẹ̀rẹ̀ ikú Funsho Williams lọ́wọ́ Tinubu. Gbogbo nǹkan tó sì káwọn èèyàn nìyẹn. Ẹni tó fẹ́ takò ń gbà yẹn díẹ̀ ní Ambode ṣe bó dẹ̀ ṣe yọ bí jìgà. Ẹni tó fẹ́ kó fẹ́ máa pa kí ni you're right now ò ní Ambode. Ṣé bá dẹ̀ bó dẹ̀ ojú ẹ̀ tó dúpẹ́ bọ́ yóò ní gbà ó sáré yọ dànù. Ọmọọṣẹ́ ẹ̀ ní Fashola náà. Fashola náà fẹ́ try bọ̀ ó sún sẹ́yìn létà. Ó rí pé ọ̀bọ yìí yàwó rẹ̀ gan. Pẹ̀lú orí burúkú ó rẹ́dà ti pààyàn. That's why Fashola step back a little bit back for Tinubu. He know what to do, but okay, boy, come on, ready. Èmi èèyàn òjò lójú. Oní Tinubu ṣe step back. I mean, oní Fashola ṣe step back fún Tinubu tí ó fi bá argue lọ rẹpẹtẹ. Ó tó ṣẹlẹ̀ mọ́ sọ fún yín nìyẹn. Then tí n bá dẹ̀ tún wò, tá bá wo gbogbo ẹ̀ lọ títí, tẹ́ bá rí Ọbásanjọ́, ó ti talẹ̀ Yorùbá gan tipẹ́tipẹ́ fún Fúlàní. Àwọn Fúlàní dẹ̀ mọ̀, àwọn òyìnbó yẹn mọ̀ àwọn Fúlàní lò kan fi colonize wa. Ẹ jẹ́ n sọ àṣírí kan fún ṣe rí ẹ lọ go and look globally generally. Ẹ rí pé àwọn òyìnbó yìí wọ́n gbọ́n gan.
tẹ́ bá rí nǹkan tó ń dánwò ní wọn fẹ́ gbójú síta mọ́ àwọn Fúlàní àwọn Arab tí wọ́n ń complain pé Arab ò dá yẹn àwọn náà ń lò náà fi ń colonize wa bí dàpọ̀ àwọn Arab yìí kẹ́dẹ̀ rẹ̀ pẹ́ṣẹ́ àwọn Arab tẹ́wọ̀n yẹn náà àwọn òyìnbó yẹn wọ́n ń líkì àṣà àwọn òyìnbó òun ní Saudi Arabia àti gbogbo Dubai gbogbo tẹ̀ ń wò yẹn tó bá jẹ́ ẹ̀kọ́ tó fọ́lọ́ lò Quran pẹ̀lú gbogbo ọmọ ìsọ̀ gbogbo material tán kọ sí Dubai tán kọ sí ẹ̀kọ́ wọn ní gbogbo yẹn àti Saudi Arabia but ó yìí máa yọ́lẹ̀ fáwọn òyìnbó yẹn tí ò tí yé wọn ni but ìyẹn kọ́ ni topic yẹn táwọn òyìnbó yẹn náà wà lọ́nbọ̀ I'm not ready to go on that now. ṣé Ọbásanjọ́ náà ń lò ní Africa náà fi ń suppress African country ó wà nú àwọn tó ń lò ní Ọbásanjọ́ wọ́n mẹ́kọ́ Ọbásanjọ́ wà capable lórí àwọn other African country president wọ́n ń lò ìwọ tí ò bá ti agree pẹ̀lú ẹ̀ wọ́n á yọ ẹ̀ wọ́n á run economy ìlú yẹn but ọ̀dẹ̀ Ọbásanjọ́ ń lo àwọn Fúlàní yẹn pẹ̀lú àwọn òyìnbó yẹn náà fi ń wọlé sáwà Yorùbá lára Tinubu kàn dédé jáwọ́ from nowhere ni kò sínú kankos yẹn bó dẹ̀ fẹ́ belong ló ṣe ń súnmọ́ àwọn Fúlàní gan bíra pé òun ló fi opportunity tí Buhari fi wọlé ẹ̀rí pé láìsí Ọbásanjọ́ Buhari ò lè wọlé tẹ́ pé tí Tinubu lọ tán lọ sẹ́tù ìjà yẹn lábẹ́lẹ̀ Buhari ò lè wọlé òótọ́ mo sọ fún yín because àwọn òyìnbó yẹn náà ń control gbogbo ẹ̀ wọ́n dẹ̀ ń control wọ́n dẹ̀ ń lọ Ọbásanjọ́ dàbí FBI CIA nílẹ̀ Yorùbá ni tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn foreign dìsìn yẹn Ọbásanjọ́ tẹ̀ ń wò yẹn that's just the truth problem tàdé nìyẹn ṣe rí Tinubu yẹn àyàn lásán tán lè tẹ̀pa lọ́wọ́ kan ní ẹgbàá mi sọ fún yín mo ti sọ fún yín nínú fídíò mi tí mo ti ṣe tẹ́lẹ̀ pé Ọbásanjọ́ ti pé òun wà relevant mọ́ opportunity ni bó ṣe rí Sunday Igboho tán mú yẹn lórí sáré bẹ́ẹ̀ lọ sọ́hun yẹn pé opportunity kóhun lè fi lè wà relevant pẹ̀lú government mo ti sọ several times nínú àwọn shows mi then Ọbásanjọ́ dẹ̀ mọ̀ pé Sunday Igboho pé is a strong man pé ní Ọlọ́run ni Ọbásanjọ́ mọ̀ he knows pé ní Ọlọ́run ni ó dẹ̀ mọ̀ pé ó dẹ̀ mọ̀ tún tí bàbá wa Sunday Igboho lè pa Ọbásanjọ́ mọ̀ so opportunity ni fún kó lọ block Sunday Igboho mọ́ Kútọ̀nù opportunity ni fún yẹn fún Ọbásanjọ́ normally kò ń ṣerú ẹ̀ òun gan mọ̀ Ọbásanjọ́ mọ̀ pé kò ń ṣerú òun pẹ̀lú bàbá Sunday Igboho opportunity ló lò kó lè fọ relevant pẹ̀lú government because wọ́n ti side track ẹ̀ àwọn Fúlàní ẹ̀ ti ń lo Tinubu mo sọ story ẹ̀ fún yín wà náà old video mi so nísìnyí ó ti wá láàrin gbogbo wọn sí láàrin wọn pẹ̀lú àwọn òyìnbó pẹ̀lú gbogbo wọn sí ìbọn yẹn máa sọ̀rọ̀ Yorùbá pẹ̀lú náà ń dù lọ́wọ́ sí wọ́n ń try láti Dangote ní middleman ń sìn ló ń try láti parí ìjà Tinubu àti Ọbásanjọ́ lọ́wọ́ tí mo bá yín sọ ń sìn because àwọn kan wà tó ń fẹ́ kí Ọbásanjọ́ ò fẹ́ kí Tinubu wọbẹ̀ kò fẹ́ kí Tinubu di president nítorí bàbá yẹn ò lẹ́mí ìdáríjì but ó dẹ̀ mọ̀ pé Tinubu ò dá lóòótọ́ dẹ̀ ni Tinubu ò lè ṣèwádìí ẹni tẹ́ bá rí bó ṣe balẹ̀ Yorùbá dé ẹni pé Tinubu kò wọ̀ tẹ̀ tó máa ní bàbá yẹn bọ̀ ní pé kó máa wọ president mo agree mo kàn fún yín ní deep details ni Ọbásanjọ́ kò fẹ́ kí Tinubu di president kò fẹ́ kò trust ẹ̀ in any way kò like in any way bíra pé gbogbo àwọn tó so mọ́ Tinubu ń ṣèyàn gidi fúnra òun náà màá náà kò èèyàn burúkú ni olórí burúkú èèyàn ní Tinubu tí gbogbo wọn sọ pé kàn gbèsè bẹ́ẹ̀ kò lè wọlé náà ẹ̀jẹ̀ ìgbà bẹ́ẹ̀ tí bàbá Ìyábọ̀ yìí wà mẹ́ẹ̀ kò lè wọlé tí Ọbásanjọ́ yìí wà mẹ́ẹ̀ kò lè wọlé ẹgbà bẹ́ẹ̀ because tó bá jẹ́ pé on political level ni mo ń sọ̀rọ̀ sí yìí o tó bá jẹ́ on political level Tinubu ò lè wọlé Ọbásanjọ́ ò ní gbà kó wọlé tó Ọbásanjọ́ bá dẹ̀ sọ ní final lórí tó bá jẹ́ wọ́n fẹ́ ṣe Nigeria election wọn yẹn ni o mo sọ fún yín fact mo sọ fún yín because oríṣiríṣi atrocity àti disagreement láàrin àwọn méjèèjì nígbà tí Tinubu wọlé wọ́n play Ọbásanjọ́ òótọ́ mo sọ wọ́n play Ọbásanjọ́ nísìnyí Ọbásanjọ́ yẹn náà fẹ́ wá ní Dangote ń try láti settle ja Ọbásanjọ́ àti Tinubu kí Tinubu lè wọlé bí dá gbogbo àwọn mo ti sọ́nù fídíò mi tẹ́lẹ̀ náà rí pé ṣẹ́rí Dangote bó ṣe wà àwọn ọba Yorùbá àtàwọn elite wa náà ń lu Dangote gbogbo refinery àti Dangote cement àwọn náà ní gbogbo náà kó sínú bẹ̀ mo ti sọ́nù fídíò mẹ́wọ́ 2 months or a month ago video tí mo ṣe lórí Jimmy Boy True Talk mo ti ṣe sínú mo ti sọ bí gbogbo àwọn ilé àmọ́ kó sínú refinery tán náà ṣe yẹn Tinubu ibẹ̀ ní gbogbo owó tán kó ibẹ̀ ló wà
so Tinubu dẹ̀ wà so strong dé pé Èkó yẹn ó ti gbà lọ́wọ́ Ọbásanjọ́ ò ní control much lẹ́kọ̀ọ́ bí ti tẹ́lẹ̀ tó máa ń ní so Ọbásanjọ́ ò ní gbà kó wọlé gbogbo àwọn ibi tó yẹ kó ti gba gbogbo ẹ̀ lọ Ọbásanjọ́ ò ní kó lẹ́nu lẹ́kọ̀ọ́ ìyẹn gan Ọbásanjọ́ ò ní jẹ́ kó gbà rárá kí Tinubu kó di president ó mọ̀ pé tí n bá di president pé ó máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ so Tinubu náà kò ń ṣèyàn gidi kò sí tó ṣe kò sí kúrè kan tó ṣe Ọbásanjọ́ very useless man mo máa ń sọ is the most useless human being on earth tèmi máa rí àgbàlagbà tó useless jù ó ní Ọbásanjọ́ bàbá tí mo ti sọnù fídíò mi náà mo ní Ọlọ́run lò kò mọ̀ pé Ọlọ́run lò ó bọ́tọ̀ Ọlọ́run sọ Ọlọ́run ti fi ẹlẹ̀ Ọbásanjọ́ Ọlọ́run ti fi ẹlẹ̀ gbogbo tó ń gbójúlé tó ṣe kí ni Ọlọ́run ti fi ẹlẹ̀ ó kàn ń jàǹpátá Ọlọ́run ti fi ẹlẹ̀ yẹ̀yẹ́ ló máa ṣe gbẹ̀yìn Ọbásanjọ́ yẹ̀yẹ́ ló máa ṣe gbẹ̀yìn kò ń ṣe pé bó ẹni tó bá jẹ gbè ó máa kú gbè ní bó ṣe rí ni ẹni tó bá dẹ̀ jẹ gbè kò ń kú gbè Ọbásanjọ́ àwọn ti tò dáhùn mo fẹ́ kí yẹn kó wọnú skọ́ọ̀lù yẹn lọ kò sí ikọ̀ tẹlifíyẹlé Ọlọ́run ti dẹ̀yìn lẹ́yìn yín gbogbo ilé tẹ́ ẹ ṣe yẹn èṣù ló ń lò yín sìn kò ń ṣe Ọlọ́run mọ́ Ọlọ́run ti withdraw ara ẹ̀ Tinubu Ọlọ́run ti kọ̀yìn kúrò lẹ́yìn Tinubu tipẹ́ long time bọ̀ bí ra pé yẹn wá gbéṣù wọ̀ completely ó bẹ̀rẹ̀ sí ní pààyàn àtọmọdé àtàgbà tí tó gbọ́n everybody pé pa ni wọ́n tó bá ti ṣe tiẹ̀ legacy ti Tinubu filẹ̀ ni àwọn ọmọ Yíbò yẹn rí gbogbo ẹ̀ Tinubu ò lè wọlé ẹjẹ́ gba bí òṣì Ọbásanjọ́ ò tẹ̀ ní jẹ́ kó wọlé tó bá ti pa àwọn international country wọn ní jẹ́ kó wọlé sẹ́ Tinubu ò lè wọlé ẹgbà bẹ́ẹ̀ ó ń lọ́bì ní Tinubu ń bẹ̀bẹ̀ Dangote ń bá ń bẹ̀bẹ̀ ní lọ́wọ́ báyìí mo ń fún yín ní inner secret tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ni mo ń sọ fún yín sìn Dangote ń bá Tinubu bẹ̀bẹ̀ kó lè di president but Dangote náà géèmù ló complete kó má dà pé bóyá kò sọ sí ni ẹtìgẹ́tì ń sìn kó má dà pé bóyá ó dẹ̀ dá sí ó sọ sí òun nìkan tó kàn ń bá Ọbásanjọ́ sọ mo kọ fún yín ní meeting tó ń gùn under the ground mo ń sọ fún yín lọ́wọ́ báyìí ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ pé wọ́n ti talẹ̀ Yorùbá tán Tinubu ní shares ń bẹ gbogbo náà ní ọwọ́ ń bẹ àwọn bá tẹ̀wọ̀n gbogbo náà ṣe meeting wọn náwọ́ ń bẹ so bí àṣírí bí òṣè ní bọ́ lọ́wọ́ àwọn Fúlàní náà ò dẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá bọ́ lọ́wọ́ àwọn that's the point wọn fẹ́ kí ilẹ̀ Yorùbá bọ́ lọ́wọ́ wọn àwọn ìbò yẹn náà ò dẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá bọ́ lọ́wọ́ wọn òótọ́ mo sọ fún yín wọn fẹ́ kó bọ́ lọ́wọ́ wọn ò ní gbogbo pressure tẹ̀rí ń sìn so ọ̀nà tó ń fẹ́ gbégbá ń sìn ní problem ń sìn tábàwọ̀ in the actual fact kò ń ṣe Yorùbá ló yẹ kó di president Easterners ló yẹ kó di president àwọn ará East Igbo ló yẹ kó di president tó bá jẹ́ rotation level ló fẹ́ gbé wá Igbo ló yẹ kó di àwọn South ti jẹ́ wọ́n ti do 4 years so tábàtà ló fẹ́ dá padà Igbo ló yẹ kó jẹ́ Tinubu ò jẹ́ rárá ẹni Yorùbá kọ̀ọ̀kan ò qualify fún presidential rárá kò qualify kò sá ti jẹ Ọbásanjọ́ ti jẹ rí Igbo ti jẹ rí East ò ti jẹ rí don't lie for yourself don't be a hypocrite Igbo jẹ rí South nìkan ló jẹ tó bá jẹ́ rotation level ẹ fẹ́ gbé wá so èjì máa kàn yan àárín yẹn mo kàn fẹ́ yan díẹ̀ pé Tinubu will never be a good favour will never be a good government will only be a killer squad ló máa jẹ́ fún gbogbo all Nigeria ṣe ẹ ti rí wò bó ṣe bẹ́ẹ̀ suppress àwọn èèyàn ní Lagos State nìkan lásán nílẹ̀ Yorùbá let me put Yorùbá in general because òun ló ní kó àwọn governor òun ló àwọn ọba yẹn náà àti Lamidi gbogbo ló ń control gbogbo àwọn ọba that's the way it's going to control so àwọn Fúlàní kò ní fún láàyè yẹn so gbogbo àwọn governors ṣe gbogbo style of governance náà ti rí náà ti wò so Tinubu lè wọlé ẹ̀kọ́ má tọ̀ra yín but ẹ lè gbowó ọwọ́ ẹ gbà ó lè gbé olè gbà ní ẹgbàá lọ́wọ́ ẹ gbà ohun táwọn èèyàn dẹ̀ mọ̀ ni ohun táwọn èèyàn mọ̀ ni ó lè gbé olè gbà ni but àwọn sọ pé tó bá jẹ́ pé ẹ ti fẹ́ ṣe election tẹ́lẹ̀ fẹ́ ṣe yẹn ṣé lórí this 1999 constitution tó jẹ́ fraud yẹn ṣínú ẹ̀ ní ẹnìkan náà fẹ́ rúùlù Nàìjíríà lé lórí ẹ rí pé orí yín gbogbo yín ò pé ẹ rí pé orí yín ò pé 1999 constitution tí ò favour anybody tẹ́ pé àwọn kan ló favour lẹ́nà fẹ́ vote fún ẹ wá ní pé kẹ́ ọmọ yín kan wá lọ síbẹ̀ ṣé constitution ẹ máa kọ́kọ́ pààrọ̀ ní kẹ́tó joyè ní àárín yìí tiẹ̀ yóò dà pé ẹ̀yin tẹ́ máa ń pè yín lágbàgbà nílẹ̀ Yorùbá yẹn tẹ́ máa ń pera yín àtàyàn ọmọ àlè olè tẹ́ pé owó ni gbogbo yín wá irú ẹ̀yìn MC Olúọmọ gbogbo yín tẹ́ kóra jọ àti ẹ̀yin pásítọ̀ kan mo rí tó ṣe fídíò tó sọ
tó sọ̀jà red kan sọ̀jà blue gbogbo rà pé lórí burúkú tẹ̀ lọ́n sọ pé kíní kan Tinubu ìlú náà fún yín ẹ̀dẹ̀ rántí Ọlọ́run ẹ̀yin pásítọ̀ ẹ̀dẹ̀ rántí Ọlọ́run òun sọ pé àwọn pásítọ̀ yìí náà ń ṣe àwọn ọmọ ilẹ̀ Yorùbá lọ́nà jù àwọn pásítọ̀ àtàwọn ìmáàmù yìí àwọn náà ń ṣe ọmọ ilẹ̀ Yorùbá lọ́nà jù kúrò lẹ́kọ̀ọ́ gbogbo òṣì làwọn religion yìí òṣì ní gbogbo wọn òṣì ní gbogbo wọn ìgbàgbọ́ náà ẹgbàá mi sọ fún inú ọkàn ló wà ìwà àti ìwà ló wà ló tún kún a máa sin Ọlọ́run ẹni tó bá fi wà kún ẹ̀sìn ẹni tó ń sin Ọlọ́run nìyẹn àwọn eléyìí ò níwà wọn fi wà kún ẹ̀sìn wọn gbọ́ Ọlọ́run gbọ́ kí wàá ní ẹni tẹ́ wọ́n pariwo wọn fún àníyàn ní òye mi ṣé pẹ̀lú gbogbo Kùránì tẹ̀ka bọ́n tẹ̀ ká fún ẹ ṣé wò lè ká fún ara ẹni ṣé bó tẹ̀ ká bí ò tiẹ̀ yẹ ṣé ojú òrí náà pé eléyìí ò dáa sún ọ̀tún yàtọ̀ sí tòsí ni ṣé òrí náà ni ó yíran ilé kan náà wò ni kó tó yọ ìyẹn lòmíì kó tó yín ọmọ ẹlòmíì lè kan náà àníyàn òye mi mọ bí ẹ ṣe ń ronú àgàgà yẹn àgbàgbà yẹn tó bá ti di small thing báyìí ẹ lójó wọn á rí pé àwọn Fúlàní ti wá sọ yín dẹni yẹ̀yẹ́ nílẹ̀ Yorùbá we are the cheapest trampling human race in Nigeria tí anybody lè wà kọ́kọ́ torí ẹ̀ mọ́lẹ̀ kan gbáǹkù mọ́lẹ̀ anyhow mo ṣe wá rí pé lóòótọ́ ni pé Yorùbá tó máa ní Yorùbá ló useless jù mo agree wọ́n ní Yorùbá ló gbọ́n jù bọ́ ti rọ́ ni àwa la gọ̀ jù ṣe pé àgọ̀ yẹn sì rí ọgbọ́n tálágbọ́n yẹn rí pé àgọ̀ ni Fúlàní tí o the education wise lè fẹ́ sọ ni civilization wise lè fẹ́ sọ ni in any circumstances ẹ sọ fún mi level ẹ lè gbé ọmọ Yorùbá kan sẹ́gbẹ̀ Fúlàní confam mo sọ fún mi ẹ lè gbọ́mọ Fúlàní kan sẹ́gbẹ̀ ọmọ Yorùbá náà kò possible wọ́n yí gímú jìnnà sórí ni náà ẹ̀wọ̀n mọ́ yẹn wọ́n á ń rúlù wọ́n yìí destroy yín wọ́n dẹ̀ pa generation wọ́n dẹ̀ lo ara yín kan fi destroy generation wọ́n lo Ọbásanjọ́ fi destroy generation wọ́n lo Tinubu wọ́n fi destroy generation Yorùbá ìbẹ̀dẹ̀ la kó masters professor sani akó gbogbo pálí wọn dání a máa sòyìnbó kúra but nothing on the head we are not wise wise you know tó bá jẹ́ wise ni mo kàn fẹ́ fún ní point pé wọ́n trample lórí àwọn ọba wọ́n trample lórí àwọn ọba ẹ̀ tán kàn ṣe wọ́n ṣeré kájẹ̀ gbá pé wọn ò wúlò lóòótọ́ kàn gbé wọn lọ akàn ń sọ ni kàn gbé wọn lọ kò ṣe wọn kàn gbádé wọn dànù kò ṣe wọn kàn wọn ò wúlò ẹni tí ò bá wúlò kàn gbé dànù jàre nítorí jẹnu bá nítorí jẹ ló ń yó wọn. It's just so sad tẹ bá rí àwọn Haúsá tẹ bá rí wọn yẹn pọ́n bá wọn lẹ́nu bí gómìnà kan tó bá wọn bá sọ̀rọ̀ kò tó bẹ́ẹ̀ kó tó yiri àwọn ọmọ ìlú àwọn grassroots wọn á ya abo gómìnà yẹn bọ́ lọ́dọ̀ tí wà kọ́ a kò máa ń sọ lẹ́nu ni a kò máa ń rò pé bí àwọn bá yẹn lẹ́nu asánwìrì ọ̀lẹ òfútù fẹ́ tẹ̀ wọ́n ti ṣe nǹkan òdì gbogbo òòṣà àfin ògbè wọn wọ́n ti rí ránran olè owó jìbìtì gba wọn bá from A to Z àfàwọn kan bí irú ọba Àwùjalẹ̀ wọn ní kò ń ṣara wọn ọba Ìlà I have so much confidence on that man tẹ bá rí ìwọ̀n bá tó ṣe ókè mo fẹ́ fi sample ewúro ọba láyìn ẹ̀wọ̀n kan wọn bá díẹ̀ tó ṣe sílùú ẹ wo bàbá yìí ọba Lámídì ọba Ọ̀yọ́ yẹn lálàáfin ẹ wo ń ṣe 51 on true nàbí kí ló ń ṣe anniversary tó ń ṣe it's a shame ó ń ṣe 51 anniversary kí ló tẹ́ fẹ́ sọ pé Yorùbá jìrì lára ìgbà tẹ́ ti wà lọ́ba for over 51 years ìyẹn ọba Lámídì mo bá yọ kí ló tẹ́ pé Yorùbá jìrì lára ẹ̀ even Ọ̀yọ́ gan tó jọba lé lórí gbogbo wọn rí paru-paru the only thing we know is kò kàn fẹ́ ọmọ kéékèèké kó máa fóbìnrin jọ kó dẹ̀ máa kan tẹ́gùn láìṣẹ́ kó máa pòórá mọ́lẹ̀ just for social media lórí pé tó bá bímọ rẹpẹtẹ wà lè kọ́ńkà wà kó gba ọmọ sí position wà lè ṣe kó lè rí kó wọ́ọ̀kì Aláàfin kó wọ́ọ̀kì àwọn kan ti ṣe jù ẹ lọ mọ bó tún ṣe jù bẹ́ẹ̀ lọ àwọn ọmọ wà káàkiri tó ń tọrọ owó kiri gbàgbé òṣì Lámídì you just tó máa ní kó máa dárúkọ ọba they should not mention your name
orúkọ lásán ni ọlọ́mọ jẹ́ ká gbórúkọ sórí bíi tẹran hárahárà. It's a disgrace to Yoruba nation in general. Wà nírú àwọn bàbá yẹn tá rò pé they are real king but whereas they're just the killer of Yoruba land. Tó ń pa wá nìyẹn, tó ń pa wá lẹ́wọ̀n ràn yín pẹ̀lú gbogbo Yorùbá ṣe anniversary ló kàn. Bàbá tó yẹ kó sórí kodò kó máa ronú pé àwọn ọmọ Yorùbá anniversary ló kàn. Ṣé rí pé ìrònú ọ̀pápọ̀ bí tí bàbá yẹn ronú sí ọ̀tọ̀ ni kò ràn yín, Aláàfin ràn yín. Tí máa ń sọ pé wọ́n ń bọ́ bá ìgbàgbé ọba wo ṣe béèyàn lásán ni a kàn ń pe ọba Ọlọ́run nìkan lọ́ba, a kàn ń pe ọba ni Ọlọ́run nìkan lọ́ba, à ń lè yan ìṣọba ẹgbẹ́ tútù ẹ̀dànù gàràjé ní gbogbo ẹ̀. It's just so sad tí máa ń ro condition tí Yorùbá wà ń sìn ó sú mi. Màá kàn wò pé tẹ́lẹ̀ I always believe in all those elders pé aláwọn àgbààgbà àsán àgbààgbà rọ fake ni gbogbo àgbààgbà tá à ní, àsáwọn olè ajẹgúdú rẹ jẹra ni gbogbo wọn, àwọn ọba òfò gbogbo wọn bá dànù àtàwọn elite òṣì. Ẹ wá múlẹ̀ Yorùbá ẹ wá sọ di rádaràda. Yorùbá tẹ́lẹ̀ mo sọ ní fídíò mi tẹ́lẹ̀ Yorùbá tẹ́lẹ̀ wọ́n máa ń tijú àti ṣaṣẹ́wó. Ìtìjú ni fún ọmọ Yorùbá kó ṣaṣẹ́wó. Nísìnyí kò sí ìtìjú mọ́. Kọ́mọ Yorùbá kó máa pààyàn kò ń ṣe ìtìjú mọ́. Ẹ wo àwọn tó ń mú gbogbo wọn mọ́ra wọn. It's a pity. Ẹ wo gbogbo gba Ọbásanjọ́ Tinubu ẹ wo gbà àwọn kílì ni wá di business. Ìwọ tó bá ti lè pààyàn wà lówó lọ́wọ́. Ẹni tó bá ti lè pààyàn ní sàmú lọ léwe mọ́sìn. Ìwọ tó bá ti lè pààyàn wà lówó lọ́wọ́. Nǹkan tí ọmọ Yorùbá ti dá sí nìyẹn. Nǹkan tí Tinubu sọ lé Yorùbá dà nìyẹn àtàwọn báyìí. Nítorí sọ lé Yorùbá dà nìyẹn. Ìwọ tó bá ti lè pààyàn wà lówó lọ́wọ́. Tó bá ti lè pààyàn dásọ̀ wà lówó lọ́wọ́. It's a pity, it's a shame. Pé àwa náà lọ́ba a ní leader ilẹ̀ Yorùbá rí báyẹn. It's a shame on all of them. Mo ti sọnù fídíò mi kan náà rí. Mo ti ní kàn kó gbogbo wọn yìí. Kàn ṣe bí JJ Rawlings president Ghana kàn kó gbogbo wọn sínú hall kàn dẹ̀ bọ́ǹbù gbogbo wọn. Kàn gbọ́ndọ̀ tí yẹn dànù ilẹ̀ Yorùbá. But then youth àwọn yín ló kù sí. Àwọn yín ló kù sí. Tẹ́ bá kàn ń wò ẹni ìyá ẹ má jẹ́ ju kékeré ń tàlàbánú ìbejì ẹni tó bá lè sálọ kó sálọ. But nígbà tẹ́ bá sálọ ta ló fẹ́ bá yín gbèjà lóyún ìgbà fẹ́ bá yín dúró ilẹ̀ bàbá yín. Àwọn Fúlàní ti gba ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ń sọ fún yín. Àwọn Ọbásanjọ́ àti Tinubu àtàwọn báyìí wọ́n ti talẹ̀ Yorùbá. Yóò rà pé ayé ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́. Yóò rà pé tí gẹ̀ẹ́tì pé òótọ́ ni kìíní ìṣá. Yóò rà pé tí gẹ̀ẹ́tì ẹ̀ àná ti talẹ̀ Yorùbá ẹ gbà bẹ́ẹ̀. Ariwo la kan pánsìn àdá fẹ́ gbà padà làwọn arò táwọn pánsìn pé òun náà ni pé tábà lè gba Yorùbá nation gbogbo yẹn á díwọ́ wọn ò ní lè rí ṣe mọ́ gbogbo stop wọ́n ti tà. Ẹ jẹ́ ká dìde ẹ̀yin youth bọ́ mí ní sọ́jú báyìí lọ mo ti máa ń tẹnu mọ́ pé kẹ́yìn youth ká dìde but ó bàjẹ́ ó bà ní kò bàjẹ́ bọ́yẹn máa ń sọ ó bàjẹ́ kò bàjẹ́ but Ọlọ́run wa ní òun lòun fẹ́ jàjà ẹ̀ fún wa tọ́lọ́run bá wa ń jàjà ṣé ẹ fẹ́ máa dákẹ́ wò ní káwọn kan tó máa kọ́ àwọn ọmọ olórí burúkú padà sínú bẹ̀. Ẹ gbọ́dọ̀ dìde o kò sẹ́ni tí tọ́lọ́run lè lọ ní gbogbo yín o gbọ́dọ̀ dìde ẹ dìde youth eléyìí tá wo ti tó gẹ́ kò yẹ kó rí bẹ́ẹ̀. Then mo tún wo fídíò kan náà again mo rí Délé Momodu náà tó náà fẹ́ jẹ president. Ṣé nígbà tí Délé Momodu kọ́kọ́ bẹ̀ mo sọ pé yẹn bọ̀bọ̀ is up to something kí ni tó ṣe kò dẹmu yẹn ó lè ṣe bó wà bọ́ owó Abíọ́lá òun àti dọ́pẹ́ sí AIT owó Abíọ́lá làwọn náà ibẹ̀ náà ti jẹ́ olè ibẹ̀ náà ti jẹ́ lọ tí Délé Momodu sọ pé ńgbà tó ń bẹ̀rẹ̀ journalist òun sùn lẹ́lẹ̀ nìkan ní Ifẹ̀ òun sùn ní boscot òun sùn lẹ́lẹ̀ òun ẹ̀gbọ́n kan sọ pé kí ló tó òun sọ pé kíní kan nonsense ló ń sọ Délé Momodu nonsense èmi tẹ̀lé pé o máa smart ni nígbà tó mọ ọkọ rẹ tó kọ́ interview mi pé okay this man may get it right if this guy we can even push somebody like that so to push the Yoruba nation and continue since he has a little bit idea but wọ́n á rí pé mi wàá mọ̀ pé alátẹnujẹ nǹkan náà lónà òun náà
plan tiẹ̀ ló ṣe kọ́kọ́ ló ṣe sáré sí Ovation newspaper òun náà ti ní target president ti pẹ́ ó ti ń rọ̀nù lọ́pọ̀lọ́ ẹ̀ ó ti wà sick of that ìyẹn Délé Momodu tẹ̀ wọ̀n yẹn kò sí ọ̀kan tí Délé Momodu lè ṣe tó náà lọ wà ní party hotel lójú ẹ̀ ṣé àwọn people dementia party ló wà ní ó dà kí party PDP people dementia party tó wà yẹn wà láì gbogbo yín pápátá Délé Momodu orí ẹ̀ ó tẹ̀ ti yá wèrè. I was not expecting that from you. I was thinking you a little bit knowledge, but you travel seeing what Nigeria you ṣe tó mọ̀ ó yẹ kó ní knowledge yẹn but you playing stupid. O náà ṣàfẹ́ di president. O ti wọ́n ti ń fàjì fún president o ò lè débẹ̀ kò sínú kádàrá ẹ̀. Délé Momodu go and sit down. So then fi Délé Momodu lẹ́yìn kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀. Mo fẹ́ padà sórí àwọn Nollywood mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí àwọn Nollywood yẹn. Mo rí fídíò kan tí Saheed Balogun tó ń fi fídíò ààrẹ Saheed Balogun tẹ́lẹ̀ ẹ jẹ́ ń sọ ìtàn bọ̀bọ̀ yẹn díẹ̀ fún yín Saheed Balogun tẹ́lẹ̀ ṣé bọ̀bọ̀ yẹn tó bá ń act ẹni tó bá mọ àwọn tó mọ act ẹ rí pé acting ẹ̀ kò flow bọ̀bọ̀ yẹn ò flow tó bá ń act ó mọ̀ dà pé ń ṣagídí sọ àwọn wordings ẹ̀ jáde lẹ́nu nìyẹn Saheed Balogun yẹn kò mọ act mi láìkí fíìmù ẹ̀ rárá kò mọ act ẹ rí alátẹnujẹ ni fáwọn ìrajà ni ẹnu ló fi fẹ́ fétíà ẹnu dùn yọ àmì máa ń sọ wọn ẹnu kò wọ́ ọ̀tí ọ̀bọ̀ yẹn àti lè ní òun náà ti mọ̀ pé òun ò ní star nínú Nollywood kò ní star òun náà mọ̀ kò ní ó wá ti join politics pé ní time yẹn mo wá sí Abẹ́òkúta mo rí ní period kan gbà kan ẹ̀dùn pé ọ̀bọ̀ yìí politician ló ń try láti lẹ̀ mọ́ ibẹ̀ tó ti lè survive níbẹ̀ kò lè survive nínú Nollywood industry kò lè survive àwọn èèyàn wo fíìmù ẹ̀ kò kí ń tà Saheed Balogun ò kí ń tà ní fíìmù ẹ̀ ò kí ń tà shortage ló máa ń jẹ́ fún so àwọn councillor yẹn náà máa ń sponsor ẹ̀ náà máa ń tì í kó lè ló máa ń gbá ló máa ń tì ló fi ń yà ìjọ ló ṣe máa ń fẹ́ àwọn ọmọ politician nǹkan tí Saheed Balogun máa ń ṣe nìyẹn àwọn ọmọ politician tó mọ̀ ìpele àwọn ọmọ ló máa ń fẹ́ ta sí ló fẹ́ nǹkan tó ṣe ni mo sọ fún mi nǹkan tó fi Fathia Balogun lẹ́nìyẹn òun wá fẹ́ mọ̀ pé Nollywood ò gbé òun yẹn Saheed Balogun kí ni olórí burúkú yẹn then mo tún gbọ́ mo rí sí Shina Peter náà ṣorí Shina Peter yẹn mo mọ̀ lásìkò Ṣẹ́gun Adéwálé ìwọ Shina Peter mo sọ you are a loser at the beginning of your life lẹ́yìn ìgbà tó ti kọ́ ní Tábíọ́lá ti fún ẹ ní change díẹ̀ ṣé 25 million tó fi kọ́lé tí wọ́n náà kọ́lé tó ń ṣe gbẹ́ lókìkí ẹ̀ ti mọ ó ń ṣe lókìkí ó ń ṣe ẹni tọ́lọ̀ ń gbé lókìkí because owó ọmọ yìí pé ìwà bàjẹ́ ò dáa ìwọ tẹ́ pé ìwọ dóyà dọ́mọ ní ẹ ìyẹn ìwọ Shina Peter dóyà dọ́mọ ní ẹ wà ní pé wà gbérí ìjọ tó ti ń fún Saheed Balogun kan lówó owó politician kò gbérí ránran náà lóyè rí ṣàkárá ní gbogbo tó fi ń live tìpátì kúkú ni ọmọ ló ń bẹ tọrọ bẹ from one government to another government náà máa ń lóbì káàkiri bí aṣẹ́wó náà ṣe máa ń ṣe kiri àwọn ilé tó bá jọ dọ́tà wọn náà máa ń wá kan fẹ́ dọ́tà àwọn politician náà máa ń lé mú àwọn Nollywood nǹkan tó ń ṣe ń sìn mọ́ sọ wọn yẹn tẹ́ bá ti rí wọn báyìí wọ́n ti sáré fi àwọn wá àwọn politician yẹn wọ́n ọmọ governor kiri nǹkan tó ń lé kiri àwọn Nollywood actors wọn yẹn nǹkan tó ń ṣe ń sìn nìyẹn nínú ẹ̀ ní Saheed Balogun even Shina Peter gan tó bá rí gan afẹ́ bó ṣe wọn yẹn kí ni wíìrì yẹn ẹ̀ ń torí ó pè olùsítẹ́ kó máa ń dọ̀mpù obìnrin nìyẹn Shina Peter kò ní train ọmọ kò ní iṣẹ́ ní tiwọn irú ọmọ ẹ̀kan tó ń produce àwọn P-Square ńgbà yẹn kò sí nǹkan ló train ọmọ yẹn woman yẹn ló train ọmọ yẹn very useless man ní Shina Peter tẹ́wọ̀ yẹn very useless man very useless man mo mọ̀ dáadáa tẹ́lẹ̀ ní ṣé ìjú kọ́lókọ́lẹ̀ ìlú ìjú àbí nǹkan lókọ́lẹ̀ yẹn sí gbà yẹn very useless guy mo mọ̀ very useless guy òun náà ṣẹ́rí àwọn tí mo sọ àwọn tó máa ń pè ní fáwọn ìrajà ni wọ́n set òun àti kìíní yẹn wọ́n máa ń fẹ́ rò pé àwọn fẹ́ fi fine boy jẹ kìíní fine boy yóò rán fine boy yóò pọ̀wó lọ́wọ́ ẹ̀ wọ́n ọ̀dẹ̀ ní gbogbo táwọn sọ àwọn méjì wọn yẹn kò sí nǹkan lábẹ́ wọn ẹgbàá mi sọ fún yín fine boy rán kìíní wọ́n ti lélẹ̀ wọ́n fẹ́ belong ẹ wo gbà tí Shina tí ó kàn rásẹ̀ mọ́lẹ̀ ni ó kàn rásẹ̀ Wàsíù gbogbo wọn gbà mọ́lẹ̀ wọn ó kàn rásẹ̀ mọ́lẹ̀ ni níjòkó Barrister gan ṣẹ̀tẹ́ bá rí pé ó kàn bẹ́ sínú mọ́tò kọ̀lẹ́ntì ni kò rí mọ́tò rẹ̀ ọ̀kadà ló gbé wá bẹ̀
ọ̀kadà ni Shina Peter gbé wá síbi oko Barrister ọ̀kadà ló gbé wá bẹ̀ ọ̀kadà bó ṣe rí Kollington tó fẹ́ bá ó sáré gán sínú mọ́tò Kollington ní kó má dàbó tó ń gbọ́ ọ̀kadà padà kò sówó kan lọ́wọ́ ó ti ṣàkẹ́rẹ́ fún so kò tàn mí tó máa lọ sí tó máa ti fún níbi 2 million sí kan lọ máa pariwo kiri ìyẹn Shina Peter òun àti Saheed Balogun ọ̀nà pọ̀ bẹ́yìn tó kù yẹn gbogbo yín mọ̀ yín máa ṣe fídíò gbogbo yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbogbo yín ni mo mọ̀ yín pátápátá mo mọ̀ yín délédélé pátápátá Saheed Balogun yín bọ̀ lọ́rẹ̀ mọ̀ yín mo kàn yan díẹ̀ ni ọ̀rọ̀ tí yà mo fẹ́ kí ẹ̀yin Nollywood lórí burúkú yẹn kẹ́ bẹ̀rẹ̀ kájọ máa ta síra wa ẹ̀yin olórí burúkú ọ̀fọ́n olóòórùn yìí ẹ̀hún pàtàkì gan gbogbo yín pátá àtobìnrin àtọkùnrin kò sí ètò wúlò nù yín ẹ wá jọ́bùn lásán ẹ ní integrity rárá so ẹ pé gbogbo fíìmù tẹ́ ń ṣe yẹn you guys are just you only making money from me you're not making sense because fífi gbogbo fíìmù làwọn èèyàn kàn pé kò make sense ó dẹ̀ nígbà tí ẹ pé ẹ ní sense ẹ lè making fíìmù tó máa make sense now gbogbo ẹ Nollywood Yorùbá ẹ lè make any film tó make sense àfi nonsense jargons àfi lẹ́yìn ọmọ lórúkọ mánì yọ kò ń ṣe Kúnlé Afọ́d kò ń ṣe òun yọ ọmọ Kúnlé Afọláyan àwọn tí mo tó rí pé fíìmù ẹ̀ tún fẹ́ make sense nìyẹn ṣẹlẹ́yìn tó kù pàrọ̀pàrọ̀ ń dọ̀tí aslik ní gbogbo yín kẹ máa wá politician kẹ máa ládi wọn kiri kẹ wá sí Amẹ́ríkà bí Europe kẹ máa wá bí tẹ máa dúró sí kẹ máa wá ọmọ tẹ pé ó ń ṣiṣẹ́ nọ́ọ̀sì tí ò lọ́kọ tí ó tẹ máa pé ó ń ṣiṣẹ́ tó lówó gidi lọ́wọ́ tẹ máa fẹ́ lẹ̀ ń wá gbogbo yín ẹ̀yin actors wèrè yẹn iṣẹ́ tẹ̀ ń ṣe yín Nollywood actors tí gbogbo yín ṣe nìyẹn gbogbo àwọn ilé tó dẹ̀ dàgbà ní gbogbo àwọn Nollywood actors gbogbo wọn alátẹnujẹ àjẹbánu it's a pity nǹkan tó yé ni pé ẹ̀yin rò pé ẹ̀yin mú jẹ gbé ni àwọn ọmọ yín á jẹ́ ń bẹ̀ bọ̀kẹ́ tó kú ẹ̀yin náà ara rẹ̀ because position tí Yorùbá wà ń sìn tó bá jẹ́ dìnnú yín ni position yẹn á kàn àwọn ọmọ yín wọn bá wà ń lo ìbọn wọn bá wà lẹ́nu á kàn àwọn ọmọ yín mo kàn fẹ́ ṣe fídíò yẹn ní very short nítorí pé mo kàn wẹ́ pé kì í jẹ́ kàn brief a little bit yẹn pẹ̀lú gbogbo rọ́ndọ̀rọ̀dún tí gbogbo yín kú jẹ tí gbogbo yín bẹ̀rẹ̀ sí ní ṣe káàkiri tẹ̀ ń kóra yín jọ ṣó make sense ṣá are you happy with the way Yorùbá land is kò fẹ́ bí ṣé gbogbo yín wà happy pẹ̀lú bí ilẹ̀ Yorùbá ṣe wá yẹn ẹ̀ tẹ̀ wá lójútì rárá gbogbo yín àtọmọdé yín àtàgbánú yẹn Nollywood yẹn gbogbo yín bákùnbákùn àwọn kan wà tó ń sọnù yín o àwọn tó sàn àyè máa dárúkọ bòmí ẹ̀ máa dárúkọ kò tí ì yà ni because ẹ ṣòro trust àwọn tá a rò pé wọ́n lè jẹ́ yàn gan wọ́n lè jẹ́ àwọn gan ni the main so I will not mention their names now but ṣe lẹ́yìn wèrè tẹ́kọ́ra yín jọ Shina Peter àti wa àti Saheed Balogun yìí ẹ ti ya wèrè ẹ méjèèjì orí yín ó pẹ́ ti ya wèrè gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń bá ọmọ Yorùbá yẹn kó máa dé bá àrùn yín ẹ̀yin méjèèjì kó máa dé bá àtẹ̀yìntẹ́jọ́ kóra yín lọ sí Àbújá yẹn ni gbogbo yín pátá gbogbo tó ṣẹlẹ̀ yẹn kó máa ó máa dé wọn máa jẹ́ ọmọ yín wọ́n máa bá ìyàwó yín sùn ṣojú yín pẹ̀lú ògo Ọlọ́run gbogbo tó ń dé bá ọmọ Yorùbá yẹn gbogbo máa dé bá àrùn gbogbo yín. mo kàn fẹ́ fi lè round up ni pé Tinubu ò lè débẹ̀ o bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ èmi ti confam mo sọ fún yín Tinubu kò lè débẹ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ Tinubu kò lè débẹ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ Tinubu kò lè débẹ̀ ó dẹ̀ tún wò kan náà tí MC Olómọ tó ní kan dìbò fún ṣé tọ́mátì ẹ̀ ń sọ̀rọ̀ ìwọ MC ọ̀dẹ̀ ni ẹ́ MC Olómọ ọ̀dẹ̀ ni ẹ́ má sòtọ́ fún ẹ ó dàgbé wọn ọ̀já ẹ̀ sí ọ̀dẹ̀ ni ẹ́ tó bá jẹ́ tó smart ni ẹ́ MC Olómọ akọ̀ wọn ọ̀já ẹ̀ sí as in a different level mi fẹ́ go into detail in a different level kálé ẹni tó gbọ́n ni ẹ ni sórí bó ṣe rí díẹ̀ jẹ́ lára òṣèlú yẹn ó yẹ kó ti withdraw kó ti já dànù kó máa ṣe láìfẹ́ lọ kó máa lọ tọrọ àforíjì lọ́wọ́ gbọ́n tó ti báyé wọn jẹ́ kó máa kó de ṣe láìfẹ́ kó yíwà padà but kíní yẹn ó ti dùn mọ́ ẹ ó rò pé wọ́n máa lọ bẹ́ẹ̀ ẹlẹ́yẹ wo ló máa wọ́ọ̀sì jù ẹlẹ́yẹ ó máa wọ́ọ̀sì gan tọmọtọmọ táyátáyá gbogbo àwọn ayé tẹ́tí tó ti destroy gbogbo wọn ó máa tẹ́ẹ̀lì kò síbú ìfẹ́ gbégbà àwọn àfáà gbogbo tó ń tàn yẹn àwọn àfáà yẹn náà ń jẹ lára ẹ̀ wọ́n kàn ń gbawó lọ́wọ́ ẹ̀ ní ọ̀dẹ̀ ní ẹ́ ọmọ sọ́pọ̀ ọ̀dẹ̀ ní ẹ́ MC Olómọ ọ̀dẹ̀ ní ẹ́ wọ́n kàn ń gbawó lọ́wọ́ ẹ̀ ní gbogbo àwọn àfáà yẹn kàn ń tàn yẹn náà kàn ká fake Quran fún ẹ ní fake ní gbogbo Quran tó ń tà fún ẹ gbogbo àfáà tó bá nù fake ní gbogbo wọn àfáà tó bá mọ̀ pé òótọ́ lòun sọ kó bọ́ta ní gbogbo àwọn àfáà yẹn wọ́n ní Ọlọ́run ló gbé ẹ síbẹ̀ Ọlọ́run kọ́ ìwọ náà mọ̀ pé Ọlọ́run kọ́ ló gbé ẹ síbẹ̀
ṣé gbogbo wọn lẹ́yìn àwọn àfáà àwọn mọ̀ bọ́yìn máa ń yí mọ́ tẹ́kùn wọn máa fi máa forgo many things ọlọ́run kan ló gbé MC Olúọmọ sípò tẹ́ máa ń pariwo ẹ̀yìn àfáà yẹn èṣù ló gbé síbẹ̀ èṣù dẹ̀ máa lò ó tó máa lò pa tán kò sẹ́ni tí èṣù lò tí ṣò ní béèrè lọ́wọ́ ẹ̀ so MC Olúọmọ ó máa béèrè lọ́wọ́ ẹ̀ because ìwọ wà náà tí wọ́n lù tán fi ń dalẹ̀ Yorùbá ń bá pé lórí orí ẹ̀ ò pé ò ní goption ò ní common sense tó bá rí gbogbo àwọn Yorùbá ẹ ti nǹkan míì ti dé balẹ̀ Yorùbá kírù yẹn kó máa sọ̀rọ̀ irú ìṣerú yẹn là ń sọ ni ẹgbà mi sọ ìṣerú MC Olúọmọ là ń sọ ni ló yẹ kó máa sọ̀rọ̀ nígbà táwọn tán hold master degree tán ní gbogbo àwọn àlẹ́ ẹ̀wà náà lọ́hùn ṣé ẹ sọ pé Ọlọ́run ṣòjòrò nìyẹn o ẹni tí ó kàwé tí ó lè ṣe ní tí ó lè kò sí nǹkan tó lè organize ilé ayé bó ṣe wọn jòkó kan bá yéèyàn jẹ ṣé n tó pààyàn lọ́lọ́run ní lẹ́nu Ọlọ́run lò ẹ sọ fún mi ẹni tó ń pààyàn ṣé ìyẹn lẹ́nu sọ́kàn lọ ẹ̀yìn afá yẹn rẹ̀ pé ẹwà náà tí MC bá ti ń wọná ẹ̀yìn afá tẹ́ máa ń ṣe kìnìtẹ̀ ẹ̀ náà máa tẹ̀lé o kò gbà mí sọ fún mi dàpẹ́ ẹ̀ tí gẹ̀ẹ́sẹ̀ because Ọlọ́run ṣí létí ẹ̀yin lẹ́ ń blọ́ọ̀kì bẹ́ẹ̀ pé Ọlọ́run sọ bẹ́ẹ̀ Ọlọ́run ṣí létí ẹ̀yin àfà tẹ́ ń wá sòfò MC Olúọmọ yẹn ẹ̀yin lẹ́ fi ń jẹ́ kó wọná sọ ẹ̀yin náà máa tẹ̀ tí MC bá ti ń wọná ẹ̀ máa tẹ̀lé bọ̀ èmi wá fi yín pé tí ògo bá ń jẹ́ tọ́ Ọlọ́run ṣẹ́rí gbogbo àdánwò tó bálẹ̀ Yorùbá yìí á dé bá gbogbo ọmọ yín kankan àfi tó bá jẹ́ ìdùnnú Ọlọ́run nìkan ló kù because gbogbo ọ̀nà ẹ̀dá tó bá wọ Ọlọ́run lè ṣe but MC tẹ́ máa ń pariwo yẹn àbí Ọlọ́run kan ló gbé nìkan Ọlọ́run kan ló gbé lòmíì síbẹ̀ èṣù gbẹ́lòmíì síbẹ̀ kó lè destroy àwọn ọmọ Ọlọ́run ni ẹ má máa sọ pé Ọlọ́run ló gbé gbogbo nǹkan Ọlọ́run ló gbé sí Ọlọ́run ló ṣe gbogbo ẹ̀kọ́ èṣù ló ṣe míì kó lè destroy àwọn ọmọ Ọlọ́run fẹ́ point fẹ́ kẹ́ mọ̀ ni wọ́n tún sọ pé àwọn pásítọ̀ fọ́n àwọn màmá dánù gbogbo yín pátá àti rọrùn yẹn aṣòro mi dẹ̀ fẹ́ kẹ́ Ọlọ́run á jẹ́ kẹ́ jìyà yín láyé ẹ̀rẹ́ tún jẹ́ lọ́rùn pẹ̀lú ògùn náà ẹ̀ẹ́dẹ̀ jẹ́ láyé ẹ̀ẹ́dẹ̀ jẹ́ tọmọtọmọ tó bá jẹ́ pé àfọlọ́n bá lọ́wọ́ sí pé bí lè ṣe ń jẹ Yorùbá yìí òun lọ́wọ́ sí kó máa lọ bẹ́ẹ̀ bó tí ó bá kí n ṣe bẹ́ẹ̀ gbogbo tó bá yìí bá yín pẹ̀lú gọ́lọ́ mi ní sọ jù báyìí lọ mo kí gbogbo wa ní tilé tó kó gbogbo wa Yorùbá tá à ń kàpé fún Yorùbá mo kí yín lọ́pọ̀lọpọ̀ YouTube channel mi ni Jimmy Boy True Talk ẹ ṣé gan mo dúpẹ́ bye bye.